fun an fusakun ko bula an tun asabu se idaju ara re ko to di pagbo se idaju ara re iwo olopa to n gbe mi lenu eni to le fun lenu ti fowo lo wa to ja si pe fitina ni fawon ede egbe re ayewo lo wa to ja si pe adawo ni fun awon alabase re se isiru ara re ko to di pagbo se isiru ara re o wa senu gbandu bi koko ogi o wa pelu omu mi lori ipo kekere tolola fun a wo bi to pada bade afa temi koro won si egba mi.